ṣé eré wa bẹ́dùn mi lọ́lẹ̀ ó wá dọ̀lẹ́. Sangobi yìí o sórí àrírò èyí rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni kò sí tí ọ̀sẹ̀lẹ̀ rí lábẹ́ ọ̀run o. tó sòsì á rí tọ́rọ̀ bá rí báyìí tọ́rọ̀ bá ti kọ òkè tọkọlẹ̀ ó níbi ká gbé e sí. ṣé lẹ́yìn. èmi náà ò dúró lórí ọ̀rọ̀ rẹ̀ èmi náà ti na sẹ́ẹ̀ta. ìdí tí mo fi mú yín wá sí i ni pé ọ̀rọ̀ náà kò gbẹbọ kò gbé tutù asárésáré kọ̀ náà lẹ́rù ọ̀rọ̀ náà ṣálẹ̀ bígbọ̀ ọkọ̀ ṣálẹ̀. bàbá ayọ̀dà fún yín. ńgbẹ́ wa ní ọ̀rọ̀ rẹ̀ ò gbẹbọ kò gbé tutù báyìí kí wàá la ṣe gan-an torí àti gún gígún o àti sàṣìṣà àti jójíjó àti lọlélọ. àtúngbẹ́bọ. tọ́ a ṣe tutù ọ̀rọ̀ olójútùú kí wàá lọ́nà àbáyọ. tọ́rọ̀ bá kọ òkè tó kọ ilẹ̀ ó níbi tá a gbé e sí. nígbà mo gbé fásẹ́lẹ̀ ifá sọ̀rọ̀ ifá lànà àbáyọ ọ̀nà náà rèé o ẹ̀gbójókè ẹ̀yin méjèèjì. báwo. ìyàwó rẹ mọ̀nà. àyàfi kó lọ rèé bẹ̀ ìyàwó rẹ ọ̀rọ̀ rẹ ò gbẹ́bọ bẹ́ẹ̀ sì ni kò gbé tutù. kí n lọ rèé bẹ́ẹ̀. à ń torí àwọn obìnrin ò ṣeé fojú di.